Àrí church, báwo ni ló ṣẹlẹ̀ wọ́n lórí ẹ̀? Ó rẹ̀ mi ni dájú o. Ìpìlẹ̀ báwo ló ṣe ṣe yín? Bí kí kọ́ iṣẹ́ àwọn ọmọ mi ṣàkàn rẹ̀ mi lórí. Kúlẹ̀ ẹ̀jẹ̀ ká gbàdúrà máa lè sọ jìnnà mọ́mọ́ nǹkan tó ṣẹlẹ̀. Ọba tó ní kọ́kọ́rọ́ wà àti ìlọ́wọ́ Olúwa gba ọpẹ́ ẹ wa. Mo gbàdúrà fún ẹ. Ẹ dúró. Olúwa ó ti tú. Olúwa wọ ọmọ rẹ sùn. Jẹ́ kí ayé rẹ̀ kó ṣá iná. Ṣé sùúrù o? Dájú ẹ̀rọ tó ń lájú. Ẹ má wọ̀ rí. Dájú ẹ̀rọ tó ń lájú. Olúwa wò ó sà. Jẹ́ kí ẹ lọ.